ọ̀tọ̀ ní tọ́lú ọ̀tọ̀ ní tọ̀lú ọ̀kín gbayì láàrin ẹlẹ́gbẹ́ ẹyẹ kìnìún gbayì láàrin ẹlẹ́gbẹ́ ẹranko èrò bá mi dálé odò wéré àrògìdìgbà gbayì lẹ́rọ̀fọ̀. ẹ bá délé wọn ó sunwọ̀n lẹ́nìyàn ó yáyè fáráyé ọmọ ọba Adébóyè Adéyínká tí sọjọ́ ìbí lónìí wòlíì abánikọ́lé ẹnjíníà tó mòye ni ọmọ lè ṣẹyọ tí sọjọ́ ìbí lónìí onínúure tó mọ̀ wá wù ọlọ́jọ́ ìbí ò Adéyínká tíra lè òdìdè wọlé ní ké sí mo sọ pé mo bọ́ olóyè mo pè ọ́ lórúkọ orúkọ là á pe ládéládé orúkọ là á pe lóyè ńlẹ̀ tiwa ilé ọlọ́jọ́ ìbí ọkùnrin wàyàgbàrà bíi ẹni wá wọ ẹkùn ńlẹ̀. dídì sáínà kan ṣọṣẹ ni wọ́n mú ṣe níṣẹ́ ẹnjíníà tó lójú ọ̀kan ó dá mi lójú Revolution Plus Property tí ń bẹ nílùú Èkó ò ní gbàgbé rẹ mọ̀ fẹ́ lánínú ọlá olúwa lọ́gbàrá olúwa ò ní wálẹ̀. bàbá kìkì ó kú ọjọ́ ìbí o bàbá kìkì bàbá áńjì tí ń jà ń jọlá olúwa ìdérí ayé olórí Kẹ́hìndé ó pẹ́lọ́kẹ́ni kése kó o dàgbà bí ara òwúrọ̀. Adébóyè Adéyínká Adéwùmí wòlíì the builder ọmọ ìyá Jésù ní í ṣayẹyẹ ẹ̀rín gbémi níyì tẹ́rẹ́ yẹmí ọkùnrin wàyàgbàrà bí ẹni wá wẹkùn lẹ̀ tẹ́rẹ́ ọmọ lókùnrin ìgbà yìí adélẹ̀mọ́ kù síbì kan ní gègèlèdè tí wọlé ìpínlẹ̀ ìgbà ohun tí wọlé àwọn dáhùn kó o gbá bí olúpẹ́pẹ́ ti pẹ́ kó o gbó bí olúgbógbó ti gbó kó o dàgbà bí òkìtàn lẹ́ẹ̀fẹ̀. ọmọ Adébóyè ó yẹ bọ́ ọdẹ́lé lè ṣe ayọ̀ lẹ́yìn ìdìránpẹ́ jẹ́ ń kì ọ́ kó ní ibà mi Enoch Adéjàre Adébóyè ó mọ wú nílé wọn ilé kan náà ni wọ́n gbé bí bàbá ẹ̀yìn jẹ́ bọ́ ọdẹ yìí ìdìránpẹ́ ọmọ lè ṣe ẹ̀yọ̀ nífẹ̀ wà. lẹ́ o Adéyínká ọmọ lè ṣe ẹ̀yọ̀ ọmọ kúlódì ọ̀yàn ọmọ olódò omi mílù kẹ́kẹ́ lu kẹ́kẹ́ ṣé bó wọ́n lẹ́yìn ìjàkèrè lé bàbá tó bí yín lọ́mọ ni àìbáwọn jàkèrè ẹtún kọ́tọ̀ rẹ̀ ṣe sọ́bẹ̀. Adéyínká òpópó lé ìdálé bàbá tó bí ọlọ́mọ kábàárọ̀ doyún àṣìlárẹ̀mọ kábàárọ̀ ní míroko àríyé òmíbọ̀ ọmọ ọba ọ̀dọ́rọ̀ lẹ́pẹ́ òjé ilé bàbá yín ni wọ́n ti ń kẹ́mọ bí ẹrú ẹ̀yin kẹ́kẹ́ lọ́mọ ọ̀káyà bí àlè lẹ́yìn dì. bàbá àwọ ìbàwàràmọ̀gùn ọmọ ànọ́rà ọmọ afakara kan jẹ́ gbìrì ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ tán àkàrà kù sílẹ̀ ọmọ oníyan orí igi ọba rẹ̀ rò ṣùàṣùà orílókè ọmọ òkú tira àjẹbọ́ kọ́rẹ́ rí òfófó àjẹdùgbòlúkọ́gbì lọ́lọ́ lódùmọ̀rẹ̀ kó o pẹ́láyé lágbẹ́ olúwa ìwọ òdìlú gbàdì ẹ̀sìn agbẹ́tí gbẹ̀rẹ̀ pàdé olókun àlùkò tí gbẹ̀rẹ̀ pàdé ọlọ́sà onídàá tí gbẹ̀rẹ̀ pàdé òdewò kí wọ́n gbẹ pàdé ìwọ òjò kó rọ̀ kó gbàdé èkórí ọmọ aráyé òní bánà fàájì ìwọ kó o pẹ́ lọ kẹ́rin kése kó o dàgbà bí ara òwúrọ̀ iṣẹ́ rẹ òní dìṣẹ́ nílé ayé tó wá o ti sọdún èyí náà kó o tún sẹ̀mí nínú owó nínú ọmọ nínú àìkú báàlì ọ̀rọ̀ ni jẹ́ fèbó tèmi tó mọ́ lọ jàre mọ́ ní ìyọ àkáǹtì mọ́ ká ìyọ̀ gáràjì ó jàre happy birthday to you happy birthday to you happy birthday to you baba happy birthday to you.